أعوذ بالله والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل الله أكبر. الله أكبر. بانويلة كاسي. الله أكبر. وداك بمتابع. الله أكبر كبيرا. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. بانويلة كاسي. صلى الله عليه وسلم. وداك بمتابع. صلى الله عليه وسلم. إساني ورامي. كرمكم الله. Si ẹ̀sà nínú àwọn ẹ̀sà Ọlọ́run. Hayyakumullahu. Bí mo ṣe dúró yìí kí n tó di máìkì yìí dání ní Jarullah lásìkò yìí Olohunkemi ní sọ̀rọ̀ ó ní Allahu Akbar. Allahu Akbar. Abdulatif. Karamakumullah. Àwọn àgbàlagbà nínú ilé mo kí wọn àbá Arademi pé wà ilal amami. Insha Allah. Àbá mufti ló ní kí n bá wọn kí. Ọlọ́run ní kí yín. Ní dúró mi yìí mo wo tí fi kí yín tiẹ̀ ń lọ pé yìí àbí yìí mo wá rántí wípé wọ́n ní wasiku billahi nígbà tó jẹ khilafa Hussein bin Dahak wà lọ lẹ́kì òun sì ní máa kọrin fún rẹ ni kì í kọrin pẹ̀lú èèyàn. àwọn èèyàn wá ní ìwọ Hussein báwa kí khalifa mo wá rí pé n tó wí òní kẹfì kí bàbá Abdulatif ó ní ìlà hasinillahi fi khalqihi. ìlà hasinillahi fi khalqihi. sirajin nahari wa badri solan. sirajin nahari wa badri solan. wa fillahi yaksim min gaisihi. وفي الله يكسم من غيثه. وفي الله يشفع أمن درم. وفي الله يشفع من دهب. وفي الله يشفع أمن درم. وفي الله يشفع من درب. درم أمن درم. وفي الله يشفع من جرب. وقد علم الناس أن له. وقد علم الناس أن له. محب وحسابه قد علم. محب وحسابه قد علم. ó ní mo kí wọ báńkì Ọlọ́run báńkì mímọ́ báńkì àṣeyọrí báńkì àsọsẹ báńkì kó wí kó sì rí bẹ́ẹ̀ báńkì àsọbádé ìlàhà sinillahi fi khalqihi. ìlàhà sinillahi fi khalqihi. sirajin nahari wa badri solan. sirajin nahari wa badri solan. wọ́n mo pè wọ́ ìmọ̀lẹ̀ tá a fi ń lọ lọ́sàn-án ìmọ̀lẹ̀ ọ̀sán mo pè ọ́. wa badri solan. ìwọ tó bẹ́ẹ̀ fi náà tó bá tó di lóru tá a máa fi dín náà àbá mufti ọ̀hún ló mọ ìyàwó ẹ̀dá Ọlọ́run táyé wọn ti dòkùnkùn tẹ wọnú ayé wọn tó dì mọ́lẹ̀ bẹ́ẹ̀kọ́ ni lọ ó wá ní wàfíláhì yẹkìsí min gaisihi. wàfíláhì yẹkìsí min gaisihi. wàfíláhì yẹsìfà àmàǹjàrọ̀. wàfíláhì yẹsìfà àmàǹjàrọ̀. àbá mufti ẹ ń ra wọn bí lẹ́sìn ń gbé mi. fíláhì yẹkìsí min gaisihi. àtẹni ó gbọ́n àtẹni tí ó gbọ́n mọ́wútí ẹ sì ń gbé mi torí bẹ́ẹ̀ mọ bí tẹ̀ ń lọ tí ò bá rí bẹ́ẹ̀ ni ìlú yóò ti máa mì yóò ti máa mì.
ẹ̀ ń rí bínú ẹ̀ sì ń gbé mi nítorí tọ́lọ́hún wà fi láì yẹ́sùfà àmàǹjára. wà fi láàyè yẹ́sùfà àmàǹjára. tẹ́ ẹ bá rí báyìí ni mọ́tàlá ó ti kún fún àwọn èèyàn. mọ́tàlá ó ti kún. ayakumullah. kìdó ti kún. ayakumullah. ẹ máa wò pé ẹ ṣe léyìí kò mọ tí ń ṣe ni ẹ mọ́tòkò fún àwọn èèyàn ẹ mọ́tòkò fún wọn ẹ mọ́tòkò fún wọn ẹ mọ́tòkò fún wọn ẹ mọ́tòkò fún wọn nítorí tọ́lọ́hún tó bá wá rí bẹ́ẹ̀ àṣẹ àwọn ẹni ọlọ́run ni. hayakumullah. àwa ni wàkọ́dí alimán náà suhani lahu. wàkọ́dí alimán náà suhani lahu. àbọ̀lọ̀ tẹ̀mí yín gbogbo ayé mọ̀ pé àwọn fẹ́ràn yín. ani lahu. ìsìjábà fẹ́ràn yín agbati yányán torí pé ní èsùrù nìyí ìṣe gbogbo táwọn fẹ́ràn yàwọn ẹni ọlọ́run ní bẹ̀ lára yín ẹ̀ lámójúkú o. tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni èyí tó ní ẹni ṣe sọ́ọ̀rì olóhùn ṣe sọ́ọ̀rì ẹ̀sìn bá ṣe sọ́ọ̀rì ọlọ́run wa ní gbogbo ayé ní kó sọ́ọ̀rì fún. hayakumullah. èyí tó ní tó gbogbo nǹkan tó nǹkan ó wá kì í lábẹ́ àmójúkú náà ni tí ò bá rí bẹ́ẹ̀ ni èèyàn ò rí bẹ́ẹ̀ ṣe rí èèyàn lásán ò rí bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe rí èèyàn lásán ò rí bẹ́ẹ̀ àmọ́ ẹ̀sà ni máa dá ẹ̀sà mọ̀ ọlọ́run kẹ́mi dá yín mọ̀ pé ẹ̀sà ni alimanas anilahu muhibu azabu kọ́di alim agbati yín àbàpẹ́ yín náà gbati wa tó bá rí bẹ́ẹ̀ ọlọ́run má pa mú fúti. ọlọ́run má pa mú fúti. àfihàn mi ni o. má pa mú fúti ọlọ́run má pa mú oníkìjì pa Sulemana ọlọ́run má pa mú oníkìjì pa Sulemana ọlọ́run má pa. àdìsá ọlọ́run má pa mọ́ fútì ọlọ́run má pa àmì o ọlọ́run má pa mọ́ fútì ọlọ́run má pa mọ́ Alhaja Sulemana ọlọ́run má pa mọ́ Alhaja Sulemana ọlọ́run má pa àmì o ọlọ́run má pa mọ́ fútì ọlọ́run má pa àmì ọ̀pọ̀ ọlọ́run má pa mọ́ fútì ọlọ́run má pa àmì ọ̀pọ̀ ọlọ́run má pa mọ́ fútì ọlọ́run má pa mọ́ Alhaja Sulemana ọlọ́run má pa mọ́ Alhaja Sulemana ọlọ́run má pa mọ́ Alhaja Sulemana àmì ọlọ́run má pa mọ́ fútì. máìkì ó máa lọ sí ọ̀dọ̀ bàbá mufti báyìí àfọwọ́ Jamiu bismillah. anakumullah.